Mátíù orí 9 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 38. Ó sì bọ́ sínú ọkọ̀, ó ré kọjá, ó sì wá sí ìlú òun tìkára rẹ̀. Sì kíyèsí, wọ́n gbé ọkùnrin kan tí ó lí ẹ̀gbà wá sọ́dọ̀ rẹ̀. Ó dùbúlẹ̀ lórí àkéte. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọkùnrin, tújúká, adárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Sì kíyèsí, àwọn ọ̀kan nínú àwọn akọ̀wé ń wí nínú ara wọn pé, ọkùnrin yìí ń sọ̀rọ̀ òdì. Jésù sì mọ ìrò inú wọn, ó wí pé, nítorí kí lẹ̀ yín ṣe ń ro búburú nínú yín? Èwo ni ó rọrùn jù, láti wí pé, adárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́, tàbí láti wí pé, dìde kí o sì máa rìn? Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ọmọ ènìyàn lé agbára lé ayé láti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ó sì wí fún alárùn ẹ̀gbà náà pé, dìde, sì gbé àkéte rẹ kí o sì máa lọ ilé rẹ. Ó sì dìde, ó sì lọ ilé rẹ̀. Nígbà tí ìjọ ènìyàn sì rí, ẹnu yà wọ́n yin Ọlọ́run lógo tí ó fi irú agbára báyìí fún ènìyàn. Bí Jésù sì ti ń ré kọjá láti ibẹ̀ lọ, ó rí ọkùnrin kan tí à ń pè ní Mátíù jókòó níbodè. Ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn. Ó sì dìde, ó tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì ṣe bí Jésù ti jókòó tí ó ń jẹ nínú ilé. Sì kíyèsí, ọ̀pọ̀ àwọn agbowódè àti ẹlẹ́ṣẹ̀ wá, wọ́n sì bá a jókòó pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà tí àwọn Farisí sì rí i, wọ́n wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, èéṣe tí olùkọ́ yín fi ń bá àwọn agbowódè àti àwọn ẹlẹ́ṣẹ̀ jẹun pọ̀? Ṣùgbọ́n nígbà tí Jésù gbọ́, ó wí fún wọn pé, àwọn tí ara wọn le kò fẹ́ oníṣègùn, bí kò ṣe àwọn tí ara wọn kò dá. Ṣùgbọ́n ẹ lọ, ẹ sì kọ́ bí a ti mọ èyí sí. Àánú li èmi ń fẹ́, kì í ṣe ẹbọ, nítorí èmi kò wá láti pe àwọn olódodo bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Nígbà náà li àwọn ọmọ ẹ̀yìn Jòhánù tọ̀ wá wípé, èéṣe tí àwa àti àwọn Farisí fi ń gbààwẹ̀ nígbà gbogbo, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kò gbààwẹ̀? Jésù sì wí fún wọn pé, àwọn ọmọ ilé ìyàwó hà lè gbààwẹ̀ nígbà tí ọkọ ìyàwó ń bẹ lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ nígbà tí a ó gba ọkọ ìyàwó lọ́wọ́ wọn, nígbà náà ni wọn ó gbààwẹ̀. Kò sí ẹni tí ń fi ìdáṣà aṣọ tuntun lẹ ògbólógbòó ẹ̀wù, nítorí èyí li a fi lẹ̀ ó mú kúrò lé ojú ẹ̀lẹ̀ aṣọ náà, a sì máa yà síwájú. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ń fi wáìnì titun sínú ògbólógbòó ìgò awọ. Bí a bá ṣe bẹ́ẹ̀, ìgò awọ yóò bẹ́, wáìnì á sì tú jáde, ìgò awọ á sì ṣègbé. Ṣùgbọ́n wáìnì titun ni wọ́n ń fi sínú ìgò awọ titun, àwọn méjèèjì á sì ṣe déédé. Bí ó ti ń sọ nǹkan wọ̀nyí fún wọn, kíyèsí, ìjòyè kan tọ̀ wá, ó sì tẹríba fún un wípé, ọmọbìnrin mi kú nísinsìnyí, ṣùgbọ́n wá fi ọwọ́ rẹ lé e, òun ó sì yè. Jésù dìde, ó sì bá a lọ, àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Sì kíyèsí, obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ bí ọdún 12, ó wà lẹ́yìn rẹ̀. Ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, nítorí ó wí nínú ara rẹ̀ pé, bí mo bá ṣáà lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Nígbà tí Jésù sì yí ara rẹ̀ padà tí ó rí i, ó wí pé, ọmọbìnrin, tújúká, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. A sì mú obìnrin náà lára dá ní wákàtí kan náà. Nígbà tí Jésù sì dé ilé ìjòyè náà, ó bá àwọn afúnfèrè àti ọ̀pọ̀ ènìyàn ń pariwo. Ó wí fún wọn pé, bìlà, nítorí ọmọbìnrin náà kò kú, sísùn lé ó sùn. Wọ́n sì fi rín ẹ̀rín ẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí a sì ṣe tí àwọn ènìyàn jáde, ó bọ́ sílé, ó sì fa ọmọbìnrin náà lé ọwọ́ sókè. Bẹ́ẹ̀ li ọmọbìnrin náà sì dìde. Òkìkí sì kàn ká gbogbo ilẹ̀ náà. Nígbà tí Jésù sì jáde níbẹ̀, àwọn ọkùnrin afọ́jú méjì tọ̀ lẹ́yìn. Wọ́n kígbe sókè wípé, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Nígbà tó sì wọ ilé, àwọn afọ́jú náà tọ̀ wá. Jésù bi wọ́n pé, ẹ̀yin gbàgbọ́ pé mo lè ṣe èyí? Wọ́n wí fún un pé, ìwọ lè ṣe, Olúwa. Nígbà náà li ó fi ọwọ́ bá wọn lé ojú. Ó wí pé, kí ó rí fún yín gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín. Ojú wọn sì là. Jésù sì kìlọ̀ fún wọn gidigidi wípé, kíyèsí, kí ẹ má ṣe jẹ́ kí ẹnìkan kí ó mọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n lọ, wọ́n ròyìn rẹ̀ yí gbogbo ìlú náà ká. Bí wọ́n ti ń jáde lọ, wò ó, wọ́n mú ọkùnrin odi kan tọ̀ wá tí ó lé ẹ̀mí èṣù. Nígbà tí a lé ẹ̀mí èṣù náà jáde, odi sì fọhùn. Ẹnu sì ya àwọn ènìyàn, wọ́n wí pé, a kò rí irú èyí rí ní Ísírẹ́lì. Ṣùgbọ́n àwọn Farisí wí pé, agbára olórí àwọn ẹ̀mí èṣù
ni ó fi lé àwọn ẹ̀mí èṣù jáde. Jésù sì rìn sí gbogbo ìlú ńlá àti ìletò, ó ń kọ́ni nínú sínágọ́gù wọn, ó sì ń wàásù ìrere ìjọba, ó sì ń ṣe ìwòsàn àrùn àti gbogbo àìsàn bí ara àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀ ènìyàn, àánú wọn ṣe é, nítorí tí àárẹ̀ mú wọn, wọ́n sì tújú káàkiri bí àwọn àgùntàn tí kò ní olùṣọ́. Nígbà náà ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, lóòótọ́ ni ìkórè pọ̀, ṣùgbọ́n àwọn alágbàṣe kò tó nǹkan. Nítorí náà, ẹ gbàdúrà sí Olúwa ìkórè kí ó lè rán àwọn alágbàṣe sínú ìkórè rẹ̀.